ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o, ẹyẹ ò dédé bá a lórùlé o, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o, ẹyẹ ò dédé bá a lórùlé o, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o. Ọ̀rọ̀ lójúlówó ọmọ Yorùbá gbọ́, ẹyẹ ọmọ Yorùbá ò dédé bà lórùlé, ọ̀rọ̀ lẹyẹ ojúlówó ọmọ Yorùbá gbọ́ tó fi bà lórùlé o. Tá à bá rí àwa ò ní sọ, tá à bá rí a ní wí. Ẹ rántí pé mo ní gbùdùgbẹ̀ ọ̀rọ̀ kan fẹ́ já, gbùdùgbẹ̀ ọ̀rọ̀ ọ̀hún ó ti bẹ̀rẹ̀ sí ní já báyìí. Ẹ dákun ẹ tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ kẹ́ ẹ máa gbọ́ mi, gbogbo ẹ̀yin pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Ìwó tẹ́ ẹ wà káàkiri àgbáńlá ayé. Ẹ rí i pé bí ọdún mẹ́wàá sẹ́yìn kó tó di pé ọba Dr. Abdulrasheed Adéwálé Ìlúfẹ́milóyè Tẹlúwàun tí wọ́n jẹ, Ìwó dà gẹ́gẹ́ bí Ìwó, orúkọ rẹ̀ ò tàn bó ṣe yẹ kó tàn, ìdàgbàsókè ò bá Ìwó bó ṣe yẹ kó dáa. Ẹni tí ó sọ pé irọ́ ni tí mo sọ yìí, àyàfi ẹni tó bá jálábòsí. Lákọ̀ọ́kọ́ ni pé gbogbo ìgbà náà a ní iléèwé gíga kankan. Ètò ọrọ̀ ajé Ìwó ó mẹ́hẹ débi wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ìwó bí ẹ ń lọ Ìbàdàn lọ ṣiṣẹ́, bí ẹ ń lọ s'Ékòó lọ sọ̀kadà, ẹlẹ́rọ alùpùpù lọ mọ́ ṣe kọ̀ǹdọ́tọ̀, nǹkan kan ló pọ̀ jù. Ṣùgbọ́n a dúpẹ́ fọ́ba Elédùà lẹ́yìn ìgbà tí bàbá Olúwo tilẹ̀ Ìwó dé, nǹkan yí padà. Kí l'àyípadà tó kọ́kọ́ bá Ìwó nígbà tí bàbá Olúwo tilẹ̀ Ìwó jẹ? Àyípadà tó kọ́kọ́ bá Ìwó ni pé tẹ́ ẹ bá rántí, bàbá Olúwo tilẹ̀ Ìwó ló sábàbí ojú ọ̀nà Òṣogbo sí Ìwó. Kéèyàn ródìdí ọba aládé kó gun orí grédà tí ń fa ilẹ̀ lẹ̀, ẹ̀rọ ìgbàlódé tí ń fa ilẹ̀ tí ń túnlẹ̀ ṣe, kó náà mọ́kọ́ kó ṣe gbogbo ẹ̀, àkọ́kọ́ nù. Àgbéga ẹlẹ́ẹ̀kejì tó bá lù Ìwó, tẹ́ ẹ bá rántí pé National Open University tó wà níwájú OSADEP ní Kárà ní Ìwó kò sí mẹ́tẹ́lẹ̀ o. Bàbá Olúwo tilẹ̀ Ìwó lọ́lọ́ ń lò ní sábàbí tó fi dé. Ẹ ń bá nírọ́ là ń sọ kó pariwo ta. Ibi orí ọgbà wá, Olúwo lọ́lọ́ ń lò ní sábàbí, àsìkò ẹ̀ ló débẹ̀. Ẹ̀ẹ̀kejì tèmi tó rántí, ó ti kẹ́lẹ́ mi ò tó bá rántí ní oní iléèwé gíga olùkọ́ni ìjọba àpapọ̀ tó wá sí ìlú Ìwó. Ẹ má mọ̀ jẹ́ atanra wa jẹ, Federal College of Education tó wá sí Ìwó yìí, ọmọ kù díẹ̀ kò bọ́mọ Ìwó lọ́wọ́. Tí ì bá ṣe pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ bàbá wa ẹnjìníà orí olówó, Adélèrè orí olówó àti kí ló kọ rẹ́ẹ̀pù wa tó wà mẹ́ǹgbà náà tí wọ́n mọ̀ pé ọmọ ìyá Ṣẹ́gidà kó tó dolówó yìí, kí bàbá Olúwo tilẹ̀ Ìwó tó wá fọn ìjọba wọn kí wọ́n tó gbé wọ̀ kan ní o tó lọ tẹ́ wọ́n lọ. Kíní ìbọ́tán o. Ẹ jẹ́ ń dánu dúró lórí méjì o. Ibi tí mo máa ń lọ ni pé àwọn kan tí wọ́n wá pera wọn ní nǹkan kan, tí wọ́n wá kóra wọn jọ, tí wọ́n pé bí kótó pé bí kòtò, tí wọ́n ní Olúwo ìgbéraga ẹ̀ pọ̀, Olúwo kíní kan rẹ̀ pọ̀, Olúwo kíní kan rẹ̀ pọ̀. Kí ló dé? Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Ṣé ìjọba tí tó ń mágbèéká bàlù lẹ fẹ́ wó kí Ìwó lè bá padà sínú òkun tó wà tẹ́lẹ̀? Ẹ sì máa wo gbogbo àwọn tí wọ́n láwọn kóra wọn jọ. Inú ìwé náà wà tẹ́lẹ̀ o. Wọ́n wà nínú àwọn tá a jọ ń pariwo pé ètò ọrọ̀ ajé Ìwó mẹ́hẹ o, ètò ọrọ̀ ajé Ìwó mẹ́hẹ o, ètò ọrọ̀ ajé Ìwó mẹ́hẹ o. Ṣùgbọ́n nígbà tí bàbá Olúwo tilẹ̀ Ìwó débẹ̀, nǹkan yí padà. Kí á ló dé tẹ́ ẹ tún wá fẹ́ máa gbọ́wọ́ ogun. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan kan pé gbogbo téèyàn bá fò ní ṣe pátá, ìtàn ni ó di lọ́la. Ẹ sì má jẹ́ ntàn yín, bá a ṣe ń yọ́ ṣúlà ń yọ́ gbọ́. Tẹ́ ẹ bá lérò pé àwọn èèyàn mọ gbogbo ìgbìyànjú tẹ́ ń ṣe, gbogbo ìrìn aburú tẹ́ ń rìn lórí bàbá Olúwo tilẹ̀ Ìwó, wàláhì tàláhì súnmọ́ bíláhì àwọn èèyàn mọ̀. Wọ́n kàn dákẹ́ wọn ò sọ̀rọ̀ ni. Níjọ́ tí kàsà lọ̀rọ̀ tí ó bá já, níjọ́ tí gbogbo ó bá já lura wọn báyìí, ìgbà yẹn lẹ́ mọ̀ pé àwọn èèyàn mọ̀ yín, wọ́n rẹ̀ kẹ́yìn ni. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tí èèyàn kàn bẹ̀rẹ̀ ni pé ẹ má bọjọ́ wájú àwọn ọmọ yín jẹ, torí níjọ́ táwọn ọmọ yín bá dìde fún kankan nílùú Ìwó, ẹ náà mọ̀ pé Ìwó á máa rán ró. Ìwó èsì gbàgbé ọ̀rọ̀. Níjọ́ tẹ́ ẹ bá dìde fún kankan ní Ìwó, wọ́n pé lágbájá ṣe ti gbàgbé ìbò ń lọ síwájú àwọn tí wọ́n ṣe bá ń gbà báyìí, ìbò ń lọ síwájú àwọn tí wọ́n ṣe bá ń gbà báyìí bí Ìwó ṣe máa ń ṣe nu. Wọ́n rántí tẹ̀yìn náà. Gbogbo àwọn tí wọ́n sun lé ná ní Ìwó ńgbà náà nígbà tí ayé sunlé, gbogbo àwọn tí wọ́n sun lé ná ayé ò gbàgbé wọn o.
ayé ọ̀gbàgbé wọn, àwọn bàbá wọn jèso, àwọn yìí sì ń ká àwọn ọmọ wọn náà rí ní ìsìn, wọ́n sì ń sọ létí àwọn ọmọ táwọn ọmọ wọn ń gbọ́. Ojúlówó ọmọ Yorùbá, gbùdùgbì ọ̀rọ̀ yóò máa já. Olúwo, kí n tó máa lọ, ẹ̀yin lẹ́lẹ́ yàn lọ́ba, Ọlọ́run ló yàn lọ́ba tó lò yín sábàbí, ó ti dé bẹ́ẹ̀. Sọ́ba wa máa pé méjì láàfin bí? Gbogbo ọkọ̀ tí ó bá ti jẹ́ pé dírẹ́fà méjì ló wà ńbẹ̀, ọkọ̀ wọn dànù ni. Gbogbo ààfin tó bá ti jẹ́ pé ìdarí ti pé méjì ńbẹ̀, gbogbo orú ìlú bẹ́ẹ̀ wọn ò ní nílọsíwájú. Torí ìdí èyí, ọba ò lè pé méjì láàfin. Ẹ má dà bàbá Olúwo tilẹ̀ wò láàmú. Wọ́n yàtọ̀ sáwọn ọba kan tó ti lọ tó jẹ́ pé àwọn wà nínú ààfin, àwọn kan ó sì máa pàṣẹ níwájú ìta. Ojúlówó ọmọ Yorùbá, ẹ má jẹ́ ọ̀rọ̀ sì kù níwájú. Àní sọ tán, jẹ́ ń dánu dúró báyìí ná, mo tún ń padà bọ̀.